Et caro et casa, et cou y a l'état. Ou comme un look mon homme a d'arri babogon, ou mon douagba. Et wawan kaka fudile, tabi kaka fudile nka. Ya ya gogo du ti wo me o, ou ne y a le fouin. Et ou a wawan a wonaï. On va vider à l'écodier. Nous nous montons à Jogulada, mon baba Tobiwa. On peut qu'il n'y ait pas d'éthi. Éthi. Si on avait 5 ans, 5 ans, on a eu. On va tout au jour, on va coller, on va coller, on va faire un bloc. Si on a tout, on a tout cas, si on a tout cas, t'habites un million, on a eu au combien. Eti. Ti a ba da wale ile tutu bayi. Abi eyan ba sese ra ile. E lo wa ekuru. Ekuru. Ekuru fufun. Sari okuru yi okan be alaro. Mo a ma faro si. Ọ̀kan kì í láró táwọn ọ̀yà wa ń pè ní ófúnlójú. Ófúnlójú yìí là ń sọ̀rọ̀ lórí ẹ̀ òun ni. Yọ pọ̀ ẹ lè ṣe é fúnra yín. Ẹ béèrè lọ́wọ́ àwọn àgbà Yorùbá tí wọ́n jẹ́ obìnrin pé báwo ni wọ́n ti ṣe é. Ẹ̀wà ni wọ́n bò ó. Wọ́n sì lọ, kò ní sí yọmbẹ́, kò ní sí magí. Wọ́n pò yóò kùnà dáadáa, wọ́n pò yóò kùnà dáadáa. Tó bá ti kùnà dáadáa, òun ni wọ́n máa bù sínú ọ̀rá tàbí nínú ewé bí wọ́n ti ṣe é nìyẹn. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ pé wọ́n ó dín ata sí pé wọ́n fẹ́ jẹ́, wọ́n ó dín ata lọ́tọ̀ wọ́n ó bù le. Gbọ́sẹ́ wò ó dùn. Tí a bá ṣe èkuru yìí tó pọ̀, ẹgbẹ́ sẹ́gbẹ́ kan. Ẹ wà lọ́wọ́ ọ̀tanú ìrókò, èèpo ọ̀bọ̀, igi ńlá, mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ẹ lọ mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ yóò kùnà lọ́m lọ́m lọ́m. Ẹ wà pò papọ̀ mọ́ èkuru yìí. Ẹ pò papọ̀. Ẹ ti pò papọ̀. Tọ́ bá jẹ́ pé ilé tí wọ́n ti gbẹ́ kòtò rẹ̀ round. Pé èèyàn ti bẹ̀rẹ̀ foundation ìbẹ̀rẹ̀ ilé. Ṣé ẹríjọ́ tí wọ́n bá fẹ́ da kankéré rẹ̀ sí, tí wọ́n da kankéré sí. Ẹ rí i pé ẹ gbé èkuru yìí lọ́wọ́. Ẹ pò oyin wà ńbẹ̀, ẹ gbìyànjú kẹ wọ́ oyin gankan kẹ tu sí. Ẹ wá fi èkuru yìí wọ́n gbogbo ojú ibi táwọn bíríkìlà tí wọ́n gbé yìí ẹ fi wọ́n gbogbo ẹ lọ. Àwọn ará ilẹ̀ faransé wọn máa pè ní machan. Machan òun lẹni tí àwọn ti ń kọ́lé. Ṣùgbọ́n ní ilẹ̀ anglẹ́ bí nàìjíríà wa ghana àwọn ń pè ní bricklayer. Tẹ́ bá tí wàá fi wọ́n gbogbo ẹ lọ ẹ wàá wa iyọ̀ òbítíbitì iyọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ wàá bù sílẹ̀ lọ, ẹ bù sílẹ̀ lọ. Bẹ́ẹ̀ ṣe ń bù sí yẹn, wọ́n máa da kankéré rẹ̀ sí. Wọ́n máa dà á sí. Ọmọ ìyá mi, tẹ́ ẹ fi kọ́ ilé náà tan ẹ̀ ní mọ̀nira. Wá gbọ́. Ẹ̀mí burúkú kan ò lè gbé bẹ́ẹ̀ sì pàdé. Àtakò wọ́n máa bá wọn ni. Tá a bá kọ́ ilé náà tán, bẹ́ẹ̀ a bá jẹ́ ẹni ibi. Kò ní lè wọlé ayé ọmọ ajá ni ẹ lọ dán o yọ bá yín lára mu. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre Babọ́gbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Mo ti wà lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀ báyìí. Mo fẹ́ dáhùn yẹn lóhùn bóyá bí ọ̀sẹ̀ kan àbí méjì ní tó máa kọjá sí orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ewé tá a ti filẹ̀ látọjọ́ tó ti pẹ́ ni ọdíò fídíò wa ni. Ẹ fẹ́ ká bá yín ṣègbìyànjú lórí ẹ̀ àá bá yín ṣe.
ibere nipa irin ajo aye eni ni awa ko olohun ni e kan si wa e le ma pe mi ma tete gba go ma bisi gan o ma se kini ma bisi gan arugo woni mo npe ni Nigeria Ikorodu Baeku ewo moto ti lo si Baeku lati Ikorodu garage e bo le ni Emily bus stop Emily street number 50 egbe le loya koju be lo e bere baba ogbon omo odu agba tabi ke pe number mi lo kan le wole aya mu gege yin ke ko number yi le +234 80 3298 3298 +234 80 3298 3298 egba kan si +234 81 33 155 111 +234 81 33 155 111 eyan fun number abẹ na kan si +229 54 65 19 28 +229 54 65 19 28 te ba ti pe number Nigeria mi direct ti o lo in si lo de Nigeria ni eyan pe mi lori WhatsApp re e pe ti 3298 3298 yen lo kan ni o da lohun yo ye wa o ko ni ye le o ire o ire o ire kabiti.